délé lọ́pọlọ. àṣẹnú ọ̀yẹ́ kò ní ọmọ tí kọ́ kan fún ṣàlẹ́ rò ń gbé kò ní ọba ọmọ tí ilé kan fún má jáde síta lẹ́nu mọ́. orúkọ mi rí délé àmọ́ láti àkókò yìí lọ ẹ máa pè mí ní Master Jugunu. Master Jugunu. kí n pè é. kọ́mpútà kò kí dára n ò rí olè tó kọlà rí láti jọ mo ti délé ayé. ọkọlà. tèbó mọ délé délé kan náà tẹnu ẹgún. ṣùgbọ́n àká tọ́ka. ayé mi o délé ayé ní tí ọ̀nà àbí wọn ló ń sáyé. yé mi rún iṣẹ́ ẹni sọ̀fọ̀ yẹn mọ̀ sọ̀fọ̀ kan fún inú mi ló ń gbé kí n deliver ẹ̀ síta oníkanṣu problem sọ̀dọ̀ mi. kọ́ fún òsì tí ń gbé ọnú tí ò gbé ẹnu kọ́ lálárí gbogbo náà. Tìbò master Tìbò master Tìbò master. ìyá Jugunu. orí yín burú ẹ̀yin lẹ́ẹ̀bì Jugunu